bàbá mi ò dẹ̀ tí ó yẹ ọmọ lọ́wọ́ nínú ẹ̀ ní bàbá náà wà ta ni bàbá náà tí mò ń fọ rere àwọn náà ni dọ́kítọ̀ Mayor Alhaji Abdulrasheed Ayinde Merengue gbogbo ẹtí ò ní kábùkù láyé máa fún bàbá náà ní àtẹ́wọ́ torí ọlọ́ fàmí ẹdídé kẹ́kọ̀ọ́ faramọ́ nítorí ọlọ́run sà ẹ máa fún bàbá ní àtẹ́wọ́ dáadáa ẹ máa fún wọn ní àtẹ́wọ́ ogún Ìbàdàn ogún àgbáyé ogún Áfíríkà ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀ moving to 70 torí bẹ́ẹ̀ yẹn bá ti kó 60 70 ló ń lọ. ìtàn olóore lónìí tí a ní wọ́n ti balance ẹ̀fẹ́ jáde fẹ́ kọrin ní àṣàbàdà ẹ̀ ó bá tún nàìjíríà brother. Àjẹ́dé ìgbé ìbáṣọ ọmọ kọ́kọ́ fi káyà wọlé Àjẹ́dé Adékúnlé bàbá mi Àjẹ́dé Àjẹ́dé tó ń kọ́ ọmọdé mọ́ra o tó ń kábà mọ́ra Adékúnlé tó ń kọ́ ọmọdé ṣe. Àjẹ́dé adé máa ṣe lòlògbé wá débi ní onídàáṣe náà ṣàwòrán wọn. Get one copy before you go in. Get one copy before you go in. Mo fẹ́ kóra ní ibẹ̀ o. Mo dání kó lọ máa bọ́ nílé bàtà yìí o. Ẹ dákun ẹ bá wa bò ó ti lọ́jà tó jẹ́ pé gbogbo ilẹ̀ máa rà ní ibẹ̀ o. Màṣẹ́lọ̀ tó ṣe bẹ̀yẹ gbogbo wa láì máa dá níbẹ̀ o. Màṣẹ́lọ̀ jàre tó ṣe bẹ̀yẹ gbogbo wa láì máa dá níbẹ̀ o. Adé ní ìgbé òòrùn ìgbà ni mo ṣe fún mi. Ìbàdàn ọ̀rẹ́ mi àkànwá Adémọ́lá. Kọ́ mi jáksì. Àkànwá ọ̀rẹ́ mi. Adémọ́lá ọ̀rẹ́ mi àkànwá. Àjọpọ̀ fújì ní ìlà àfisẹ́ dandan ni. Ó yá ẹnu fún mi kí n jó orí tó wà ẹnu mi. Ọmọ bàbá mi, ọmọ ọba ní o, ní ìdágbére, olùpàṣà. Wẹ́ ẹ má jẹ́ ìsọ́jú bẹ́ẹ̀. Mo lè kọ́ yóò dé láyọ̀ kan. Ẹ ṣe ìgbẹ́. Thank you. Bàbá Ìdàgbìrà ó dorí ilé ìlú lẹ́nu. Ìrọ̀jẹ́ ní bá jẹ́ lórí ẹ̀ẹ́dẹ̀ wa. Ẹgbẹ́ ti bẹ́ẹ̀ dé. Ẹ̀yin ọdẹ wọ̀nyí, ẹ má pariwo jọ àròkùn ládé dídé. Bẹ́ẹ̀ni sanwó ẹ̀gbọ́n. Àyọ̀bá máa bá ń tọ́jú ẹ̀. Àwọn ọ̀nì tẹ́lẹ̀ ìfẹ́lẹ̀ àlọ́tẹ́lẹ̀ bá a ṣe gbọ́dọ̀ kéèsì. Máa rò ó. Ìgbà tó ti máa ń sùn ní àwọn ẹ̀ máa gbà ó. Ọba mi gbà ó. Sọ́nítọ̀ Ìbàdàn nílé ìlọ́gbé. Àròkù jáde àrùbá sí yẹ̀sí. Ó máa máa kọ́ àwọn ìgbò wa. Ẹ̀wọ̀n ló kó sí òkúrò ìjáde kan rẹpẹ. Àròkù jáde gbàdáadá wọn máa bò ó wá. Àlọ́kọ̀lọ́ ẹ̀rù fà. Àwọn yìí ló ń bẹ lórí ẹ̀kọ́bì. Àròkù ọkọ̀ tèmi lájẹ́ àṣàlẹ̀. Bẹ́ẹ̀ bá fi tèmi ládé. Bẹ́ẹ̀ bá fi fẹ́ mi gbogbo ìpè.
Mayor, àgbà mi yan sórí ìsà àbágbà. Wọ́n máa fún mi lọ́jọ́ lọ. Mayor. Wọ́n bàlá Hausa ló máa ń.